To ba da fanu ori re na la fi ko fe bo tori en to ba gbe obirin sile nikan lo ma act responsible ramat lenu e o nzo fun mi gbe mi wa responsible ni e o irin otolorun ni ko ni waju tolorun to wa ni ko leyin o re so pe tolorun si den se won le ile ma fun mi lo mi owo kini owo kin po ni arakunrin ti ku na ko kin se news se eje se gbo yen o ti ku niyan ma fo 500,000 mo ti so mo sanwo oku eniyan o so be o so be o si gbo kada pa mo di di ose kan o mu wa o se deliver ma mi lo ku baba mama re ku eyin e ma gba gbe ade oni na ti lo so ade won wa le ni pe yawo yin won le decide odo mi mo e kan wa lodo yin be kemi lo le se kini kin dodo mi suru le mani o sha ni se o kan te yan lopa ma npe nje ma nse la bi ti on to lo je kan fi nuga se be o fe poruko yan je fun gbogbo wa ni e da ko nbo le fe mo wa le si london da ju ri e mi ba teyin gan si mo pe won ni eh en la ni kan fi machine mi le ma fo moto iru ka da da wo niyan o da pe ja wo yo sakile gbe tan gbingan se wo ti won fi moto pa ye to ri ko ko je ni ani olo tenu ko mo dide se to se ah ka fi ti oya fo ya ni le ro ma fi unojo kapiti oba lu fo oba lu fo ni agube fi ma toro se ni ti mo be lo ti e ba ti se fun mi in ti mi ati just say ti le fi jo bo gbo yin lo ma gbo nuka never you raise your voice up here again ma no wo si ile ma se fun ma gba loju ni o ti apede ni mo se ba fele du ma re oba ana oba ini oba ojo gbogbo aduro ti ni lejo osoro aduro gboin gboin leyin asuto oba leni oba lana oba titi aye raye kabi yin o si eledumare aba terere kari aye adedoyin kuko yi loruko temi emi lomo olomi meje omo ateko mo lepo kan ikan mimu ikan imo ma lade 16 bimi lomo arobi omo atori mo ki yin kaabo sori eto yin eto wa eto gbajumo eto to je pe gbogbo awon ti a pe ni igba ojumo awon ni won wa n ba wa lalejo won ba jarugbo won ba jomode won ba je ni to wa loju aye won ba je awon ti won gbe won jade e gbogbo awon te ba ti nife si gbogbo awon te ba ti kowe wi pe ki won wa ba wa lalejo ise ti wa ni lati che kini lati je kinu yin dun ikan ninu won la gbe wa sori eto leni onkorin ni won okunrin ni won omo yoruba tokan tokan ni won ori ti won ti en ko ilana ori ti won tu wa se bi eni yato si ti gbogbo awon ta ti mo eh kini di ton fi nse be bawo ni won se bere omo bibi ilu wo ni won nibo ni won ba de ibo ni won gbero pe ki olorun oba mi oke ko gbe won lo eh gbogbo eleyi la ma bere lowo won won de ti je ko ma ye mi pe awon gan ti se kini awon ti mura mi wa awon ti se kini awon ti se tan lati dahun gbogbo nkan ta fe mo nipa won nitori pe ari ojo musolokun e je ka bere eto yen ni kiakia ka le jomi ma wole bo oya ka bere
ìyá ni ẹ ìyá ẹ kú ọjọ mẹta àwa àwa ẹ jẹ mpo ẹ jẹ mpo jókòó nu ẹ fẹ ṣe kínu ah o ga o ìyá kí ló dé tẹ ẹ ló ga o ah ẹ dùn lóbìnrin ni ah ẹ ṣe mo yẹ wọlé sọrọ gbé mi ah mo gbọ́ tẹ ẹ ń sọ̀rọ̀ ẹ ní ọmọ yorùbá mi ń ṣe ọmọ yorùbá o ọmọ bo ni ọmọ delta lèmi akọsọkalẹ àpàlà orin kí lẹ pé àpàlà ni àwọn wo náà ni àwọn yorùbá ló ní tẹ ẹ bá nífẹ̀ẹ́ tí ò bá mú yín tọkàntọkàn ṣe máa kọ mi ní kọ mi ì ṣí sọ mi ì ṣí sọ mo sọkalẹ sílẹ yorùbá nínú wọn bí mi sí ìlú èkó gbogbo skool gbogbo ẹ yorùbá àwọn ọrẹ mi yorùbá sọ ẹ mọ ìpínlẹ yorùbá níbi táwa ti wá ẹ tá a bá kọkọ débì kan àkọkọ kí àwọn tó yẹ ká kí òkè àwọn olólùfẹ yín nílé tí wọn ń wò yín lọwọ bá ní sẹkẹ kí wọn óyá. ẹyin tí nílé lóko mo kí yín èèyàn yín ọmọ yín ọrẹ yín pàdé náà ní tẹrí àpàlà ọmọ ìsoko lórí ètò gbajúmọ̀ la wà ẹ máa gbádùn ètò yìí bó ṣe ń lọ ọlọ́run á gbà fún yín. ẹ wá ní mi ìmọ̀ nǹkan tí mo ń sọ ni mo mọ̀ pé ẹni tí yorùbá bá dùn lẹ́nu ẹ̀ ọmọ yorùbá tọkàntọkàn ní ibi tó bá wù kẹ́ ẹ ti wá tẹ́ ẹ bá ti lè pọ́n èdè yìí lé ẹ á ṣáà nídìí tẹ́ ẹ fi pọ́n lé torí ẹ nífẹ̀ẹ́ mo nífẹ̀ẹ́ gidi tẹ́rí àpàlà ma báwo ni kékeré yín báwo ló ṣe lọ ẹ̀sọ́ lẹ́ẹ̀kan ẹ nílùú èkó ni wọ́n bí yín sí ìlú èkó nílùú àjẹgúnlẹ̀ ni wọ́n bí mi sí mo dàgbà mo dàgbà sí mo ṣe mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ orin do àti kékeré ni mo ti bẹ̀rẹ̀ orin àpàlà yìí bẹ́ẹ̀ ẹ mọ̀ kọ́mọ kékeré wà kẹ́kọ̀ọ́ máa gbọ́ nǹkan kẹ́jẹ̀ máa mímí kì í máa ń nígbà yẹn kiri a máa ń gbọ́ nǹkan ẹ mọ̀ pé láyé ìgbà yẹn ó ní rédíò tí wọ́n lò àwọn rédíò ayé àtijọ́ àbí ọlọ́láyà mú ẹ mọ̀ ọmọ kékeré mi kọ́ máa ń ṣeré ń tèmi ni ṣùgbọ́n inú bí mi ṣe ń fi àwọn bàbá yẹn ṣeré bó ṣe come to ro nìyẹn bí mo ṣe ń dàgbà even during my school days tí bá ń kọrin nínú church gbọ́n tí bá ń kọrin táwọn èèyàn ogun bá ń kọrin irú rabbi bed tá à ń kọ́ sí ó ní bẹ́ẹ̀ ṣe máa kọrin rabbi bed tí yín bọ́ yín kọ́ èmi lè fohùn àpàlà sọ. ẹ jẹ ìwò náà tàbí afẹ́ kọrí orin bẹ́ẹ̀ yẹn. afẹ́fẹ́ jọyọ ẹ mọ̀ bẹ́ẹ̀ mi ṣe ń kọ́ tèmi yàtọ̀ so bí mo ṣe dàgbà sórin àpàlà nìyẹn àwọn orin arúnà ṣọlá àyìnlá ọmọ wúrà ligali mu gaiba ṣe mọ àwọn orin tèmi ń gbọ́ nìyẹn dàgbà mi ìdẹ́ ń ṣọmọ yorùbá ṣùgbọ́n kí n tó bọ́ sínú iṣẹ́ orin àpàlà yẹn wọ́n tèmi sọ iṣẹ́ tó fẹ́ ṣe yìí òun ṣọmọ yorùbá báwo ló ṣe fẹ́. àwọn wo ló sọ bẹ́ẹ̀ ni àwọn òbí. ní o àwọn ọ̀rẹ́ mi ni wọ́n ní ayé ò lè gbọ́ because wọ́n bìlẹ̀ pé tí o bá sóyìnbó sórin tó ń kọ orin hip hop lèmi ń kọ tẹ́lẹ̀ máa ń play guitar so àti kékeré tí mo fi dàgbà sí mo ṣe gbogbo àwọn ọ̀rẹ́ mi yorùbá so gbogbo nǹkan tí mo ń ṣe nǹkan bíi yorùbá yorùbá ni ló fi di pé yorùbá ṣàṣàlẹ́yìn tó máa wọ̀ pé mi ń ṣọmọ yorùbá torí ìṣesí mi yorùbá ìṣọ̀rọ̀sí mi yorùbá so àti kékeré tí mo fi dàgbà. àwọn iléèwé wò lẹ lọ. iléèwé ṣé mi primary school mo ṣe ìgbìyànjú primary school secondary school community work yard so mo ṣe ṣe jam tán tí contract di because mo ṣe sign record contract kan so ẹ mọ mo wá pause so next year I'm going back to school by the spirit of God. ọdún wo ni ká sọ pé ẹ bẹ̀rẹ̀ sí ní kọ orin yìí ẹ bẹ̀rẹ̀ sí ní kọ gẹ́gẹ́ bí iṣẹ́ ọ̀tọ̀ ni pé ẹ dàgbà pẹ̀lú ẹ ẹ nífẹ̀ẹ́ sí àmọ́ ìgbà wo gan lẹ mú yóò kú bẹ́ẹ̀. 5 years now tí mo ti ń ṣiṣẹ́ orin àpàlà there's this song tí mo drop ní 2012 orin ẹ̀mí kọ́ mo ní èmi Olamide Finu àti Orezi Serekode. First àkọlé àwo yẹn. àkọlé orin yẹn nìyẹn Olamide feature èmi Finu àti Orezi ibẹ̀ ni mo ti ń build confidence yẹn bọ́n pé mo lè ṣe orin àpàlà yìí náà tí wọ́n máa ń sọ fún mi pé orin àpàlà kò ń ṣe orin àwọn ọmọdé. bẹ́ẹ̀ni. wọ́n ní kò ń ṣe orin àwọn mo jẹ tẹsẹ̀ bọ́n pé tẹ bá nígbàgbọ́ lórí nǹkan tẹ́ ẹ̀ ń ṣe kí ló wà ń bẹ̀. ṣé mo ṣe bẹ̀rẹ̀ nìyẹn so 2012 mo drop orin kan gbà yẹn kò really move gbà yẹn ṣe tó sọ́nà sọ yẹn mo drop orin kan àpàlà rhythm that same 2012 ṣe mo díẹ̀díẹ̀ mo drop orin kan 2015 modernize àti modernize yẹn ni ayé ti ń gbọ́n àpàtẹ́rẹ́ àpàlà tí mo ti ń lọ show
And now I'm showing a couple of Nigerian artists, like Ellie's artist. I'm showing Faust, Reminis, Olamide, Fino, Shatawale from Ghana. So many of them bear emotive insurance. So this is gradually compared to Batimo Berry. It's a more modern idea. You know, I would take a cocoa beja, the shelly called here for me. Yeah. This is Abala, everybody, Abada, Mojo, and she, with another brand new style. One could you want you to monetary with Abala lyrics, Miss Do get out with hip hop flavor, Ejo. I want to do what in Nigeria and the poor parties they never do before now. So, 30 bits will slam it, they will make a dance, Mr. DJ. I am always out to something special. Gbogbo won pata ni won fe sere isoko wado irobo wado iye sekiri wado edo lare gbajimo leto eto ni gbajimo en teri apala ma gege bi eyin na se mo wi pe ani abala kan lori eto yi to je pe teyin atamo lolufe yin eyi ti a fi anfani sile fun lati biere awon ibere awon ton ni ibere ni awon ton de fe ki awon na wa nbe ohun la n pe ni oju abe oju abe se ya ka soju abe nko o si wahala awon nbe oruko mi ni Busola lati University of Technology Akure mo fe ki teri apala fun ise takutaku to se ninu orin mo ma n gbadun orin won go nitori o da pupo o yato o tayo laarin gbogbo awon elegbe and then mo to like be won se ma fi Yoruba korin to tun fi ede oyinbo korin na papo ese ese awon lolufe yin niyan be ni aru o ye je atun pada si jo be oruko mi ni Bernard lati ile ife parakin ami stylist oniserun ni mi mo kan fe bere lowo yin ni pe kilode ti teri apala o ti ma n feature awon eyan to po igba wo gangan lo ma release album ti e mo fe mo ewe kin to le gbe album temi jade nsin mo se ni more singles lati drop because ki olorin to le jade pelu album ti te mo gboro ti mo yin laika ogbaye before album there's something we call tour oni ko tan pe ni tour like UK tour locally internationally so like April mo lo fun UK tour so ti ba ti de more singles ti ma drop before the album eh ni no gogo awon ti won ko orin yes ni ede yoruba ede yoruba awon wo le ti ba ni ajosepo emi ati musulu shola mo fe drop orin kan ni next week lagbara olorun emi ati musulu shola awon lo gbe chorus yen emi be verse tele ko die fun wa nbe okay orin won tele na ni a ko fe fun awon omo yoruba because tori te ba wo dada e ri pe orin apala awa omo sin hip hop I believe n pe ka ma se opp ni kini lai mo pe ko sin kan to dabi ki eyan gbe asa ilaruge so mo try to orin sisi awe lorun re o so yo yo sisi awe lorun re o sabada eta direke e ba mejo bonsuwe o ti re koja ojo ti pe that's the chorus so mi ko ma only attention don't talk too much give me actually like father like son the title rin so la lo fe record e ma wa ni jebu ni ola beni a fe se lola eh seri apala ma iru orin ti e gbe jade ni odun marun si mewa nibo ni e ro I pe orin yi ma ti gbe yin de mo gbadun ibere yen te ba lo online sin te ba click te ba bo sori Grammy Awards e ri pe won ti nominate so many Nigerian artists yoruba awon bi Sunny Ade yoruba ni won Fela Nikulakoku ti won ti nominate won Grammy Awards ti won je gbari pelu igbagbo temi ni Grammy Award BET 5 years ti pe ju gan a year 2 years coming lagbara olohun mo fe gbe orin apala laruge tori apala won kan so pe orin apala ti ku tori pe ko se en tun jaru na se la mo baba ti lo mu esiwa mo si lu isola to se gbe ti baba na ba dagba ko lo je ko dagba to ba dagba to lo ti dagba re yura wa ina a ma gbe orin apala which is ede yoruba laruge so in 5 years to come ma ti lo ju Grammy Award gan lagbara lowo to da mi loju lagbara lowo lo
Olorun. Eh awon ami eye wo ni e ti gba lati gba te ti bere ise? One nominate me ni mo wa ni New York ni I travel to New York September 4. Mo wa New York. One nominate me mi Mr. Easy, one nominate fun most promising act to watch. So there's one of that me gba yen, Mr. Easy lo gba. So one nominate me fun Eddie's Award, Rookie of the Year. Emi Daize Miss Skills, Mayo Kungba. One nominate me fun Scream Award, the most indigenous artist 2016 Emi Nimogba. So that's the thing. Ah, inu mi dun. Ti o ba nsise, oni ko ta won oloyinbo pe ni reward. Ti o ba nsise lati jere. Beni, so ara ire ise mi ni. So I see it as a very big opportunity for me pe I mean, mo nsise awon. That means to ba fun ni award ori ise ten se. That means pe awon eyan gbo nkan ten se. Yeah. Ni oke okun. Tori opolopo awon nkorin bi egbe yin bayi. Won ni any bayi ohun mi lati sere pelu. Any bayi ohun mi lati korin. Ta leni to hun yi lati le ba je ajosepo iyen ni oke okun. There is as it don pe ni future. Ohun na man sound bi te ba gbo ohun e, ohun e da bi ti Yoruba bayi ni. Sugbon orin yan ki lohun se future. Rihanna, Rick Cross, bi asha e de ma da awon ti meta ti mo dariko loke okun yen awon ti mo fi ti mo ri pe style won to wa okay ti ba je ma lo si African country ma lo si Angelique Kidjo, Papa Wemba, Miriam Makeba, bi ya Willow, Asha omo Nigeria ti wa ni bayin Asha awon ti mo ri pe orin won tori be mi se wa yi mi nkan oni nkan ta npe ni imitation das kama wo kama ko ti ise onise mi o mo se tori te orin temi nkan te da ran bi ni sugbon mo mo pe oyin bi loyin bo gan orin ta won kan ti sun awon ka ma so pe omo Nigeria gan le ko ran bi bi ti won ta won gbo nkan ta le fi impress oyinbo ri ba travel nsin orin edelu mi orin asa Yoruba ni ma ko because oyinbo gan fe gbo something new, they want something African ta won gan le fi pe ah man African they are really making sense. So mo believe pe orin todo temi mi so mo Yoruba sugbon ede Yoruba mo feran ede Yoruba gan mo de wish lati gbe laroge ju bayi lo o de han ni ara yin gbogbo eyin ololufe Terry Apala se lawon ibere mi te fe bi won e wo number ti address yi to han ni oju amohunma oran yin ohun ni ki e ma fi awon ibere yi ke ma fi ranse si e pe lase lowo Olorun te ba ti n bi won won tun pada wa sori eto abi be ko Terry be ni an pada bo won wa je yin ni ho gbajumo leto eto ni gbajumo. Oruko temi ni Bimbo Success. Gbajumo leto, eto ni gbajumo. E ma wo gbajumo pelu do iku ko yi. E ni kabamo. Terry Apala. Kini oruko yin gangan? Oruko mi ni AJ Alexander Terry. AJ Alexander Terry. Omo ilu Delta Isoko. Se gbede. Mo gbede dada. Mo se de dada. Delta Isoko Ozora Local Government Akaluba Street Odede Compound Number 4. Ijile ile ile gogo eleka oja nitori pe ori eto yi eto ta fi gbe asaga ni mo fe ke ki awon ti Delta lohun o ya ba le ma ki won te ba awo Isoko Magnazino emi ta bi meza wa gbile wa ti aboku mai ogene ti fi boku we ogene ti fi boku iku me to ba so oyinbo ni ana ohun lo ma tun mo ogene ti fi ogene mo ni eyin temi ni ilu Delta mo ki yin eyan omo ya pala na lo wa yin bayi Olorun a je ma gba fun yin ni agbara Olorun be se nwo mi ko ri be ko je be ami awon ololufe yin ti won ba ri yin ni ita awon ihawo ni won ma nko si yin se igba kokan ti wa ri te ti wo pe ah ise orin ti mo yan layo yi o dabe ni pe ma fe fi sile o ah mi rori ah mi e ba rori mi e ba rori se ri igba ti mo se n korin R&B igba ti mo se n korin R&B ti ba lo show se mo e mo keyan korin tan kekorin tan lori stage te ba je nikan to n sise gidi iro dabe ise te n se nsin keyan rin nu TV nsin kede jade kuro nu ise te n se keyan tun pe ah mo mi ah pe I'm a very big fan. I'm a gbadun eto yin. Sugbon nigba yen mo ko R&B. R&B ti mo je nko yen. Mo mo pe mo n try sugbon
enikan se irun kan ti mo nse so ko si so se igba ti mo bere rin apala yi ti mo nko ni hip hop ko si show na ti ma lo ko si show ti ma lo ti ba fi le ballin backstage want to tell people ma ba mi pe ah boss ah an gbadun ise mo ko si fans mi to ri mi ti to neglect mi ri ko se ni to pade mi gba tere apala just because nkan ti mo nse yato si nkan tawon yoku nse taba won se mi nkan ni mo fi gbera mi ga emi nkan ni mo korin apala nsin because awon kan mo pa won le se sugbon won le se won pe orin apala ibile ni mo pe awa omo sin ya ma won pe ka se won pe ko si awon orin yen bawo ni mi se bawo lo se ma wa se won ma n ba yin ko won ni se awon kan ma joko bi kan oya bayi ni ke se gbe bi awon songwriter emi ni mo write orin mi funra mi lati le emi ni mo write orin mi funra mi ninu gbogbo awon ite ti wa gbe jade iwo le nife si ju champion shower kini di champion shower ko mo si soro bo ni o mo like champion shower tori champion shower mo ti ko rin apala si ori different like so many beats mo ti ko sori world mo ti ko si high life mo ti ko si orin apala gangan sugbon mo ti ko apala yen sori beat yankee se mo o ko dabi o kada bi ka so pe iru muslim se lansin o feature iru iru da le so iru Tupac e ko wo combination ko lagun ewe to yi wa laye ewe to yi wa laye okay e wo ru recross yen sin recross ati muslim se la ta ba so pe muslim ati e ma mo pe ah recross ati muslim se la ba no se jo ba o le je fe so ko si iru iru en temi nko yi orin apala temi nko yi ko si bi ti mi o le fix the boss ugbon mi ti ko so you trap beat ni mo se ni champion shower en ta ba gbo mi mo bi e ti gbo orin ri ta ba gbo e ma gbe mo ko orin apala so you trap beat nkan to mu awon mi ko so orin apala mi nko yi orin ibile ni ti ba ma ko orin yen ki mi o le gbodo ko orin pe mo fe favor ti ba ni ki mo ko orin apala mi mo si so la awon gan si be ko orin so la pattern o ma loju awon to ma gbo awon kan ni fe gbo bi awon la ko wi awon ti o ka wi sugbon mo try mo fe wa bias mo ko mo ko generally fun anybody any to ba gboyin bo any to gboyin bo a le gbo so rin champion shower yen mo ko so hip hop beat so that awon to hun yankee gan le gbo wa ni true nkan to fun mi ni international show ti mo n lo niyan because other be right tune there's one platform pe ni iTunes iTunes be lawon at le reach awon to wa yin kan le gbo nkan to fun mi ni international show niyan because ta won yibo ba le relate nkan ti mo nko mi international show okay in the club champion shower eja kika to ta pele eja shower ni call all the ladies balance it out make una follow me drink and chop my food before it's hour ma farabale know me fine girls they go they follow me farabale ko ma lo gbodo mi pretty girls and fine boys they follow me omo brandy omo sepe ninu club how is that possible if you no get money go sit down some will help me count this level se mo n so oyinbo mo den so yoruba so pe e se ah abala ta fe wo bayi teri apala ma eyi to ni se pelu nkan ti eyin ati awa ta feran ni okay nipa gbigbe asaga okay e wo suku to wa ni iwaju mi yi ibere mewa ohun lo wa ninu e mo mo npe ti mo ayo mo fo o abala so laya ohun la pe so laya ben mo laya e laya bi mo ye so le ko ibere mewa lo wa be meta le lati mu okay meta te ba mu ma bi e de da wa lo okay so ti ya okay ma se so laya se ko je meji mo mu yi eyo kan ni e ma tu ojoro da ah eru je nba mi sha kile to je awon kekeke nu ele wa mu ah e je mu nla ah nu yin se e je mu nla be ibere ikesan to je akoko kini osu kerin odun ni ile ni ede yoruba osu kerin odun igbe kono pe ni e so mi se se e ri no
Igbe. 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 Mo bi te ntagun e kini nkan te nkan e so si e ka si tagin gbo. Sere ire ire no igbe igbe sa bere be. Egba igbe. Ibere akoko to wa je ikeji. Ti Yoruba ba ni pe eti aso odogba kini won fi yanju ati so. Ah, iyan loud. Eti aso odogba. Ben. Ah! Mo wa ti sha. Eti aso odogba. Ti won ba ni ira wa ni eti opon ofa. Kini won gbin yanju ati so. Ikokan na ni pelu eti aso odogba. Eti aso odogba. E kon ro pe ki lo le je. Ah, shasha ni ma pe ira poli ti opon. Akan lo ede ni o. Akan ka kan lo ede ni, okay. Kan pe yen ni mo. Mi mo. E ma dem force e mi mo. E ti won ba ni oro ose so ni fitila, afitina ba ku, kini won gbianju ati. Mo tin ti si waju o. Oro ikoko. That's I don't know. Ta won le mi pe ni confidential oro. Ba la ma fo yin yo ba e be. Eh eh, wi pe Edru. Oro ti a fe kawon kawon eyan mo oro ikoko ti elu se keti elu ma gbo wi pe oro ti a ma so ikoko ka ma gbe si gbangba awon eyan ma si nibe nibe ohun ya se pe iti aso odo gba mo try abi egbinyanju gbo se iro n pe oro yen o ni oju awon ti won le gbo be ni se nkan ti gbogbo to gbe ma gbo be ni ah egbinyanju ibere ikefa to je iketa Orisha wo ni a mo si orisha ewe nile Yoruba Orisha ewe Orisha ta mo si orisha ewe nile Yoruba Orisha biji Orisha biji Orisha ewe Orisha ewe Ah mi o mo yen ma Ta ba ni kini kan ma pa ya wa lekun orisha iwe ma pa ya wa lekun ah mo mo ko te ma mo ni kini kan iwe ma pa ya wa lekun orisha iwe ma pa ya orisha iwe yen lo fi sorin yen orisha yen ti ewe ni amo loruko ti e Edu Mario ba ma pa ya le. Olohun ni. O sa kon bon le Yoruba ni. Ton bon le Yoruba. Olohun ni. Olohun wi so sa o. Olohun ki so sa. O sa temi sin ni. Olohun. O sa kon Olohun. O sa kon Olohun. Ah. Korikoto. Korikoto ma paya awa lekun. Eyin le so yen fun nisin. E tun ti mo imo kun imo ni. E di ta se gbe abala ita se gba kale niyan. E a fe ki ede wa ati asa wa a fe ko paru. Gbajumo leto. Eto ni gbajumo. What have you been doing outside since last night, Asan? And what's that going to do for you if I tell you? Oh, my friend, my friend, my friend, why are you making any scene? I'll tell you, please. Ah, you don't want to leave me, boy. She, Ojije, you're my long jali, dear Nini. Oh, possible? Why are you coming? There's complete evidence. Concrete evidence pe ohun lo se ku pa Hassan. Bankole, we are going to lose this case. What are you saying for goodness sake? Chine do? I think they caught on soro bo se soro ipa ti lose case. Kini tun mo gbe leyin now?
And I know you to be a very strong and smart lawyer. What are you saying now? Oh, hey, go guy, Nacho. Tell it to me. If you can get 5 million, I assure you are going to win this case. We are going to win this case. Orieti Daru. Ile ma nife lati se te ba si nibi te tin korin abi yara asopo te wa nle ki le ma nife ati se no studio ni ma tori mo ni studio nule mi ni gbogbo gba ibele nkan ti mo nse tin ba si ndi orin na ni ma wa tin ba si lori stage idi guitar ni ma wa inu studio tori mo ni studio nule mi tin ba si ndi orin ti o ba nse orin orin ni ti o ba nse orin orin na ni be ni mo se nife ati ma ju man join but my kere man play ball gun. I'm a very good footballer, man play ball ṣugbọn gba de se orin ti gba manjo ti ba lo stage ba ti ba perform mi ko le wa loju kan manjo iyen tun mo si pe eni fe jo lopolopo mo ni fe jo abi be ko be manjo abala to wa kan ti mi ati n fe wo o ni ti gba jumo njo okay yi ta se wole yen kan ma eh afiyen afiki eyin na ti fi ki awon lo jo a eleyi gogon gogon eh la se fi pira wa nija ka wen to mo ijo yi joju so ti ya o ya o e ba gbohun soke lohun ijo ti ya E da bi lohun to nwo wa. E gbe yo lo fe wa nile inu emi ati Terry. Talent to gbe gbo roke. Ah, mo lu won pa. Talent gidi gidi. Oh. Gidi. Oh. Gidi. Ah. Ibi raga ba le mi o fe. Ah. Mo lu won pa. Mo ni ka rejo titi late ni titi do. E tun so mo Yoruba, mo jojo Yoruba gojo yin gan lo. Gidi. Terry. E mo wa mi. E tun pada wa le kan si. Ah, ko si wahala. Ambo ti ba se pe won sewo si mi le agojo to le ti to lo ni eyin no baba ko si mala ni je fe wa ma lo la igba nkan ebuni lati odo olotu agba eto gbajumo ile ipo won ni ka fun yin te ba ti wa sori eto ile se MTN awon na won ni ka fun yin lebu se gan se gan e dupe lowo won papo mo fe dupe lowo April Ventures fun ebun nla yi to fun mi yi owo yan ma roke ile se yan ma ga si o ami olorun owo yen ni ko sale apo e se gan mo dupe o God bless you thank you very much ile wow MTN koni baje fun yin ami ile se yin a ma ga si ni ami iwo yodun to nbo bo se yin reti yin ni Niger ni Yankee oruko yin MTN a tubo ma ga si lojumo mo dupe gan ese gan God bless you koni ton be o ese gan orin ni mo fe ke fi dagbere fun awon lolufe yin ni o ya
She can't be bad humor, Connie. Out here, you know what? Bad humor, Marty Day. Bad humor, Marty Day. As usual. God bless you. Ile ti wa to lo bayi gbogbo eyin ololufe wa patapata adupe adupe atun ope da wi pe ife te ni si wa o te tun gun kesi ni Olorun Eledumare aba wa ma nife eyin na ile yin atona yin oni daru omo yin ololufe yin adedo yin kuko yi mo fe ma fi asiko yi mo fe ma fi dagbere pe kini simi titi ohun lawo simi titi simi jina lawo simi jina ka sini titi ko dabi ka bani dele ka bani dele ko dabi ka jo lapero rere adura temi si gbogbo eyin ololufe wa pata ohun ni pe ki Olorun Eledumare ko ma ko atun ri gbogbo wa ki o to wa di ojo mi ojo re adedo yin lo n dagbere pe layo.